Bóun ẹ̀ mọ́ kó jíire lópo lé. Bóun àfèrè bójú kó jíire ní sàrẹ̀ láyé. Bíléjì rẹ̀ bá ti jíire mi bá bùṣebùṣe. Ẹ bá mi pé o, Àkànní o. Aláṣàbí ń kọ́ sí ń bẹ ńlé ní àbúrò òde. Ilé lẹ́bà ẹ̀wọ̀ dé ní ẹ̀yìn kùlé lẹ́bà ẹ̀wọ̀ dẹ̀dẹ̀ wò. Yàrá lẹ́bà ẹ̀wọ̀ kankan lé. Wọ́n pèrè yín pé kẹ́ kú. Wọ́n pèrè yín pé kẹ́ wàrùn láyé ń bí. Mo fẹ́ràn yín létí pé òní lọ́jọ́ tá a gbé bí yọ gangan. Bí mo bá fẹ́ kórí kejì rẹ o, orí mi á dìde. Èjì lára ìṣòkùn ẹ̀dúnjọ́ bí agbórí gírètè rí téńté. Wíníwíní lójú orogún, èjì wòrò lójú ìyá rẹ̀ o. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́, ó bẹ́ sílé alákìsà ó sọ wọ́n dò nígbà aṣọ. Ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Bùnmi kí n bá ọ relé, yìn mí kí n padà lẹ́yìn rẹ̀. Níjọ́ èjì rẹ̀ ti dáyé kò jalè rí. Ojú olóko ni wọ́n ti ń jẹ́ tiwọn. Mo lépo nílé, mo lẹ́wà lóde. Èjì rẹ̀ dákun ẹ máa bọ̀ lọ́dọ̀ mi. Ìrèké mi rè o, adùn mi rè o. Mo fẹ́ bọ̀ bèjì ọ̀rọ̀. Onírúurú ọmọ níbẹ̀ láyé nínú ọmọ tó dàgbà mi lágbérí ìbejì láàrin wọn. Ẹni jìrẹ̀ ń bí ẹ pé kó yá níwà tútù ni. Toró sónú lé ìbejì rẹ̀ o. Onínúure ní ń bẹ́dùn. Ó rí afínjú ọmọ tí ń gbàkúnlẹ̀ ìyá ni wọ́n. Àwọn olóríire ọmọ tí ń gbàdọ̀balẹ̀ bàbá. Nírìnírì lọ̀rọ̀ yín ọmọ jẹ́. Ẹ ti sọdún eléyìí náà, ẹ ó ṣe tẹ̀mí towó tọmọ. Aṣọdún mọ́dún làwa aṣọdún mọ́dún. Aṣoṣù mọ́ṣù làwa aṣoṣù mọ́ṣù. Òjòjò ní sowó kó mọ̀mọ́ nájà. Òkòkò lára ọ̀tá yín ọmọ le. Kò ní lèlè akú apá. Lágbára lára bí ọba mi. Ẹ ti ṣe léyìí náà jọ pé jùṣẹ́ mi ni. Àkànní o, Aláṣàbí mi. Iwájú iwájú lọ́pọ̀ ibi tí kúkú ń ré sí. Ẹni iwájú ní ẹni dèrò ẹ̀yìn lágbára Ọlọ́run. Ẹ wá ní tètè kú mo ti rojú ọ̀la lójú rẹ̀. Èjì rẹ̀ o, ìní lọ́jọ́ bí rẹ̀. Sá máa jókòó máa yọ̀ ní tirẹ̀. Happy birthday to you.